Aha. Ehe. Aha. Let's go. Ọpẹ́lọpẹ́ anointing yo. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Ọpẹ́lọpẹ́ dádì mi. Ayé ìbáyẹyẹ mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Mo ṣe bàbá. Ọpẹ́lọpẹ́ dádì mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Bàbá mi. Ayé ìbáyẹyẹ mi. Àdàbí wọ́n ti gbé mi ga o. Wọ́n ti gbé mi lékè, mo ti ṣẹ́gun ọ̀tá. Ọ̀rọ̀ mi wájú ọ̀tá lójú. Pé bàbá ti ṣẹ́gun fún mi, mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Mo ṣe bàbá. Ọpẹ́lọpẹ́ dádì mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Lójoojúmọ́ ni. Ayé ìbáyẹyẹ mi. A ṣe bá fún Ọlọ́run tó ní ọjọ́ òní, ìbà fún Elédùmarè, ìbà fún akọ́dá ayé, ìbà fún Ọlọ́run tó ní ìgbà tí àkókò tá a wà yìí. Ọ̀pọ̀ ló fẹ́ rí ọjọ́ òní, ẹ jẹ́ mọ̀ wípé kò ṣeé ṣe fún wọn. Àwa dúpẹ́ àṣebà fún Elédùmarè lẹ́ẹ̀kan sí i tó sọ wípé ká máa sọ kó dẹ̀ máa dùn létí ọmọ aráyé. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò mí nílé, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Esther Balógun Àdàbí tí gbogbo ènìyàn mọ̀ sí Màmá Àdàbí 1. A tún dé lórí ètò yìí, ètò kan èyí tá à ń pè ní Aládàbí half hour, lẹ́yìn tí a ó máa pè tá ó máa wò ní ọjọ́jọ́ Sunday ní agogo 7 ìrọ̀lẹ́ native Nigeria time, níbi tí a ó jọ máa jomi toru ọ̀rọ̀, tá ó jọ máa bomi ọgbọ́n mu, tá ó ti máa kọ́ra wa ní ẹ̀kọ́ èyí tó yẹ kóró, tá ó ti máa kọ́ra wa ní ẹ̀kọ́ tó yẹ ká mọ̀ tí a kò fi ní ṣi ẹsẹ̀ gbé. Mo tún wá sórí ètò yìí lénìí, mo ní àlejò pàtàkì. Mo ní àlejò tó ṣe é fi hàn, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe. Dádì, ẹ bá mi dárúkọ wọn yín fún àwọn aráalé. Ẹ káàsán, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ sì ti ń wò wá. Ní orúkọ Ọlọ́run ni mo kí yín o. Orúkọ tèmi ni Ọlálékan Ilésanmí. Mo jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ti ìjọ Ìràpadà, èyí tí gbogbo wa mọ̀ sí Redeemed Christian Church of God, Dominion Palace ní Ìjẹ̀gùn Road, Ìkọ̀tún. Òjíṣẹ́ Ọlọ́run Ọlálékan Ilésanmí, ǹjẹ́ ẹ lè sọ fún wa ọmọ ìlú wo gan-an lẹ jẹ́? Lágbára Ọlọ́run, mo wá láti Ondo State mo ti wá ní Àkókó. Wọ́n ní Ondo ní Àkókó. Gbogbo ọmọ Ondo tó wà nílé kétìrí ó sàn, àbí bẹ́ẹ̀ kọ́ lọ́ ṣe máa sàn. Tábà lè mọ̀ pé kò sí gbogbo èdè ní èmi náà gbọ́. Ǹjẹ́ ẹ lè sọ fún wa ilé ẹ̀kọ́ wo lẹ lọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tó fi dé ilé ìwé gíga? Ẹ ṣeun, ìyá mi àtàtà. Lágbára Ọlọ́run, àwa náà kàwé díẹ̀. Mo lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a mọ̀ sí primary school ní ilé ìwé gíga, that is Federal Government College Ìjànikin. Ti àwọn nursery àti primary rẹ̀ ni mo lọ, torí pé ibẹ̀ ni màmá mi ti ń kọ́ ẹ̀kọ́ ló ti ń kọ́ àwọn ọmọ iléèwé níbẹ̀, so ibẹ̀ náà lèmi náà lọ ní Ìjànikin. Lẹ́yìn yẹn mo wá lọ sí Government Secondary School Ìjànikin náà ni ó wà. Lẹ́yìn ìgbà tí a parí yẹn, mo ṣe díẹ̀ ní College of Education, èyí tá a mọ̀ sí Adéníran Ògúnsànyà College of Education náà ní Ìjànikin. Ìgbà tó wáyé Ọlọ́run wá ní pé òkè ká tó tẹ̀síwájú, mo wá lọ sí ilé ẹ̀kọ́ gíga Federal University of Technology Àkúrẹ́ ní Ondo State. Wọ́n ti dárúkọ gbogbo ibi tí àwọn ti lọ rí, wọ́n ti wá ń dárúkọ pé Ondo State. Ẹ ò rí wípé ibẹ̀ náà bí wọ́n sí nígbà tí wọ́n fẹ́ ka ìwé àkàtàn gbogbo wọn ti padà sí Ondo State. Ẹ ṣé gan ni. A ní kí ni a fẹ́ gbéyẹ̀wò lónìí lórí ètò wa, ètò Màmá Aládàbí half hour. Dádì, mo ní àwọn ìbéèrè tó pọ̀ níbí báyìí. Màá ṣàlàyé ẹ lè bá wa tẹ̀síwájú nínú ẹ̀. Kí ni à ń pè ní yahoo?
àwọn kan tilẹ̀ máa ń pè ní iṣẹ́ ọpọlọ kò yé mi mo lè fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn aráalé. ẹ ṣe gbogbo etí tó ń gbọ́ àti ojú tó ń wò wá. Yahoo ti jẹ́ nǹkan tí ó ti bà oríṣiríṣi nǹkan jẹ́ ní ìlú yìí, tí ó ti borúkọ wa jẹ́ gẹ́gẹ́ bí ìlú bí Nàìjíríà. Bó ṣe yé mi sí, a lè sọ pé Yahoo ó jẹ́ branch internet fraudsters or internet fraud, èyí tí ó máa jẹ́ kí ẹni tí a fẹ́ gbá tó fẹ́ gbá kó fi owó rẹ̀ sílẹ̀ kó tó di wípé a fi nǹkan tá à ń promise ẹ̀ ká fi ránṣẹ́. Bó tẹ̀ jẹ́ pé lọ́pọ̀ ìgbà nǹkan tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi ránṣẹ́ yìí irọ́ ni, kò ní wá sí ìmúṣẹ. Òun náà ni à ń pè ní Yahoo. Yahoo yẹn ó jẹ́ àpèsàn àwọn nǹkan tí mo lè pè ní local parlance name fún internet fraudster. Internet fraudster gangan ni Yahoo gan, èyí kò jẹ́ àyàbá nínú rẹ̀. wọ́n ní eléyìí kàn jẹ́ àyàbá nínú rẹ̀. òun ló fi yé wa wípé ó ti wà tipẹ́, wọ́n ní internet fraudster ni wọ́n máa ń pè. àwọn kan tilẹ̀ máa ń pè ní iṣẹ́ ọpọlọ. ǹjẹ́ lè sọ fún wa ìdí tí àwọn ọ̀dọ́ wa òde ìwòyí tí wọ́n fi rọ́ tìkẹ́tìkẹ́ lọ sí ìdí iṣẹ́ yìí tí à ń pè ní internet fraudster? Kọ́lọ́run kó ṣàánú wa ní ìlú yìí. Ìlú Nàìjíríà ìlú rere ni, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn èèyàn míì á máa sọ pé ìlú yìí ò dára. Tó bá jẹ́ pé wọ́n mọ ìtàn dáadáa, wọ́n mọ̀ pé ìlú tí àwọn òyìnbó gan tí wọ́n máa ń wá tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan, so many things have derated the whole things in Nigeria. So many people will go to school, they will graduate, some of them even will proceed to second degree masters. They will graduate nothing, they won't be able to get job. And wọ́n dẹ̀ máa sọ pé ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù máa ń yálò. Nítorí ìdí èyí, àìríṣẹ́ṣe ní ìlú yìí ó jẹ́ ìkan gbòógì tó jẹ́ pàtàkì nínú ìdí táwọn èèyàn fi máa ń ṣiṣẹ́ Yahoo. Nídàkejì ẹ̀wẹ̀, a sì lè sọ pé ní ọ̀lẹ ìmẹ́lẹ́, ìtàmọ̀ sí laziness nínú in the life of the youth of nowadays. Nobody want to really wait for their time. The get it quick syndrome is what that is happening in the country today. Orí ọ̀rẹ́ ẹ̀ tó ń wa ọkọ̀ ńlá, ìwọ náà fẹ́ bá wọn wa ọkọ̀ ńlá, fẹ́ bá wọn máa gbé ní Lẹ́kí ní gbogbo ẹ̀. Ó dẹ̀ mọ̀ bí ọ̀rẹ́ ṣe rí owó tiẹ̀. Wọ́n máa sọ pé ibi tí téèyàn bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, wọ́n á ní akọ̀ṣiṣẹ́ kú ni. Bẹ́ẹ̀ ni, nítorí ìdí èyí, ọ̀lẹ ó tún wà nínú nǹkan tó máa ń fa internet fraudsters. Wọn ò ní fẹ́ ṣiṣẹ́, wọn ò ní fẹ́ dúró. Ìgbà kan wà wá ní pé tó bá jáde ní ìlú yìí ní yunifásitì kó tó kúrò iṣẹ́ ti máa dúró, àbí? Ṣùgbọ́n ní láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́. Ọmọ ọ̀dọ́ tó bá dúró títí á ti sú, nǹkan tó bá wá sí náà lọ́pọlọ náà ló máa ṣe. Ìṣẹ́jà tó wá di pé ó ń rí àwọn ọ̀rẹ́ tí wọ́n rówó. Ìkẹta lè sọ pé ìdílé tó ti jáde wá. What kind of parental guidance do they have? Some people will have their children, they will see them bringing things home. They don't ask, where did you get this from? They just feel that they are of age to get anything, which is not, most of the time it's not like that. They copy their fellow youth, and they see them getting it and they follow them to do it as well, because it is a get it quick avenue. Ká má lọ fa rògùn, irú àwọn ìdí mẹ́ta tí mo lè sọ nìyẹn pé ó fa Yahoo. Ẹ ṣé àdúpẹ́. Wọ́n ní àìríkanṣe ọ̀lẹ òun ló fà á tí àwọn ọ̀dọ́ wa yóò dé òní tí wọ́n fi ń lé iṣẹ́ tí à ń pè ní internet fraudster tí àwọn kan sì ń pè ní iṣẹ́ ọpọlọ. Ẹ ṣé àdúpẹ́. Á padà wá, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún. There's an overflow. Abundance for me. You
crown the year with a bountiful harvest. Even the hard pathways overflow with abundance. Foursquare Gospel Church in Nigeria, Jakande Estate District presents 7th Jakande District Convocation. Theme: Overflowing Abundance. It's going to be a life-transforming program where God will open heavens through powerful prayers, sound teaching from the Word of God, great hymns, gospel songs, coupled with instant miracles and healings. Ministering: Reverend Sam Aboyeji, General Overseer, Foursquare Gospel Church in Nigeria, and host Reverend Dr. Longai, District Overseer, with other anointed men of God. Overflowing Abundance. Date: Friday 27th to Sunday 29th August 2021. Venue: Jakande Estate District Headquarters, Lot 8 to 13 Foursquare Avenue, Okeafa, Jakande Estate, Isolo, Lagos. Who is the 7th District Convocation of Jakande Estate District? Wow, God has been faithful. This year our theme is Overflowing Abundance. God is ready to fully bless you with abundance of His blessings. 7 being a perfect number, I want to believe that God awaits your presence to be specifically blessed. Overflowing Abundance. As we attend this program, the Lord shall open unto thee His good treasure. Ever living Christ beckons on you to be part of this overflowing abundance. Jesus Christ, the same yesterday, today, and forever. I've never seen anyone like you. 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 Yes, I've never seen anyone like you. Adabi, I've never seen anyone like you. You turn my life around, I never see you again. You came and it went away. I made my sorrow into my life. It's gone forever. I say, who did this for me? Jesus, who did this for me? Jesus, who did this for me? Who did this for me? Ẹ káàbọ̀ padà sórí ètò wa ìtòyìn aládàbí half hour. Mo tún ní ìbéèrè kan tí mo tún fẹ́ bi yín. Mo gbọ́ wípé ẹni tó bá máa ṣe irú àwọn iṣẹ́ tí a ń pè ní yahoo tàbí iṣẹ́ ọpọlọ tàbí internet fraudster, oríṣiríṣi orúkọ ni àwọn ènìyàn fún. Wọ́n máa ń sọ wípé ẹni tí ò bá lọ́pọlọ, tí ò wà talented, tí ò lóye, tí ò nímọ̀, wọ́n ní kò lè ṣe irú iṣẹ́ yìí. Ìyẹn àkọ́kọ́. Èmi wá wò wípé ẹni tó bá nírú ọpọlọ yìí ṣùgbọ́n yẹ kó lè lò fún aráàlú. Kí ló wá dé gan-an tó fi jẹ́ pé irú àwọn tó wà talented báyìí, tó ní ọpọlọ, tó ní òye, tó ní ìmọ̀ ló wà nínú iṣẹ́ yìí? Ẹ ṣe ìyá mi, ṣe rí iṣẹ́ yìí a ní internet fraudster lápè. Ẹnikẹ́ni ọ̀dọ́kọ̀dọ́ tó bá máa ṣerú iṣẹ́ yìí lóòótọ́ ni ó ní láti ọpọlọ ẹ̀ ní láti pé, because internet itself is a vast web oriented business. Ó pọ̀, ìtumọ̀ ni pé nǹkan téèyàn lè ṣe lórí ó pọ̀ rẹ́rẹ́. Ẹni tó bá dẹ̀ ní òye internet kò lè mọ bí bó ṣe lè yí káàkiri lórí internet. Ṣé mọ̀, ká má tẹ̀ lọ sórí internet, ká tiẹ̀ bára wa sọ̀rọ̀ nípa ti pé a fẹ́ ṣòwò. Ṣé mọ̀, lọ́pọ̀ ìgbà tí n bá fẹ́ ta nǹkan fún yín gẹ́gẹ́ bí èèyàn, tí n bá lè convince yín dáadáa, à ń ríra wa sójú, tí n bá lè convince yín dáadáa pé ọjà tí mo fẹ́ tà yìí ó máa ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, ó lè dúró fún 20 ọdún, tí n bá lè convince yín dáadáa, ẹ mọ̀ pé ẹ̀ ní rà. Ká má wàá sọ ẹni tí ó fẹ́ máa báyàn sọ̀rọ̀ tí wọn ò ríra wọn sójú, tó jẹ́ pé
lórí ẹ̀rọ wọ́n ti ń bára wọn sọ̀rọ̀. Ó máa nílò ×2 pé tán bá ríra wọn sójú nípa ti òye láti lè bá irú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nítorí ìdí èyí ló fi jẹ́ pé ẹni tí ọpọlọ ò bá jí pépé kò lè sí nírú iṣẹ́ yahoo tí à ń sọ̀rọ̀ ẹ̀, torí ó nílò láti lè máa mọ bí wàá ṣe sọ ọ̀rọ̀ lọ́pọ̀ ìgbà láti lè convince ẹni tó fẹ́ gbà. Ìyẹn ni. Ìkejì, tí a bá dẹ̀ wo àwọn tó wà nídìí iṣẹ́ yìí, a rí pé ọ̀pọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ wọn, bí mo ṣe sọ wọ́n lọ́pọlọ, ìdí tí wọ́n wá lè lò fún ìlú láti lè to progress the country, the area they live, is because everybody believe that my family and I is what is happening. The little I can get that God has given me to be able to make something from, let me use it to progress my family. Ṣé ìjọba wọn máa rò pé ìjọba tí ò rí tí wọ́n rò, ìjọba tí ò fẹ́ mọ̀ bí wọ́n tiẹ̀ wà láyé ni wọ́n fẹ́ máa fi ìlú ọpọlọ tọ́nà fún ọ láti fi tún ṣe? Ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà most of these youth, they don't want to use it for the betterment of the country. Ẹ ò rí wípé ọ̀rọ̀ náà wà nínú ohun tí òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa lọ́wọ́lọ́wọ́ fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé wá. Ẹni tá a ní lórí ètò yìí, àwọn náà ni òjíṣẹ́ Ọlọ́run Ọlámilékan Ilésànmí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa tọ̀mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan, nítorí àwọn ènìyàn máa ń sọ wípé àwọn tó ń ṣiṣẹ́ yìí ǹjẹ́ ẹ̀bi ìjọba wa ni tàbí àwọn òbí tàbí àwa ará ìlú gbogbo. Mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé fún àwọn aráalé. Ẹ ṣé gan ni. Ṣé rí ìdáhùn sí ìbéèrè yìí ó pín sóríṣiríṣi. Lápá kan a máa dá òbí lẹ́bi. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí, máa fi irú èèyàn tó jẹ́ máa sọ fún ọ, máa fi hàn rẹ̀. Irú ìdílé wo ni àwọn ọmọ yìí ti jáde wá? Bíbélì sọ fún wa wípé kọ́ ọmọ rẹ bí ó ṣe jẹ́. Bí a kí n kú sọ ní èdè òyìnbó, say train your child the way they should go, when he grows up he will not depart from it. Bí Bíbélì ṣe sọ fún wa ní Proverbs 22:23. Nítorí ìdí èyí, tí ènìyàn bá ń kọ́ ọmọ rẹ̀ láti kékeré tó ń sọ ọ̀nà tó máa gbà, kò síbikíbi tọ́mọ yẹn lè lọ o, kò síbi tó lè dé lórílẹ̀-èdè àgbáyé kó bá oríṣiríṣi ẹ̀dá gbé tó bá fẹ́ yà sí ibi ipa tí ò dáa. Ó máa dúró lórí ẹ̀kọ́ tí bàbá àti ìyá ti fún láti kékeré ni. Lápá kan a lè sọ pé òbí ló lẹ̀bi ní lórí ìyẹn, ṣòye ní lótì. Ìdàkejì náà a lè tún sọ wípé òbí náà ò lẹ́bi, nítorí wípé ọ̀pọ̀ òbí ló ń kọ́ ọmọ tó bá wá dẹ́yìn odi, ọmọ á lọ mú orúkọ tó wù á lọ máa jẹ́, á gbé àwọ̀ míì á gbé wọ̀, á dẹ̀ máa ṣe oríṣiríṣi. So we cannot really totally blame the family or the parents, but they have also a fault in all of these things too. For example, if your child or your youth is not really living with you, as a parent, it's a responsibility to know about the lifestyle of that your child. Ó bá bébí ọmọ tó yẹ pé ó ṣẹ̀ parí iléèwé gíga tó ti ra, bóyá ó ti ra ọkọ̀ wo ni àwa là ń wà jù Nàìjíríà sí Lexus. Ó dẹ̀ sọ fún ọ pé òun ò tí ì ríṣẹ́, bó ṣe ríṣẹ́ oṣù mélòó kan tí ń wọ Lexus. Ní béèrè pé báwo ló ṣe jẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀ òbí ni ò ní béèrè. A ní pé Ọlọ́run ló ṣe. So a lè sọ pé òbí ní ẹ̀bi díẹ̀ lórí ìyẹn. Ìdàkejì, àwọn ọ̀rẹ́. Irú ọ̀rẹ́ wo ni àwọn ọmọ wa ló ń kó? 1 Corinthians chapter 15 verse 33 told us, it says, be not deceived, bad communication corrupt good manners.
níbo làwọn ọmọ yìí jẹ̀ sí, níbo náà ń lọ, irú ọ̀rẹ́ wo ni wọ́n ń kó, báwo ni wọ́n ṣe ń ṣe. Bẹ́ẹ̀ náà ni irú peer group là ń pe irú yẹn. Peer group náà ó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì nínú nǹkan tá à ń sọ. Mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gbé ní Lẹ́kì, mo fẹ́ gbé ní Gbàgádà. Ìwọ tó jẹ́ pé nípa bí Ọlọ́run ṣe dá àti tó ṣẹ̀ wọ́n máa lọ pẹ̀lú ẹ̀, bóyá ìkọ̀tún ní ẹ kó máa gbé, kó máa ra ṣe ayé ẹ̀ díẹ̀díẹ̀. So àwọn nǹkan tó máa ń fa, that is the direct influence to Yahoo or fraudster, internet fraudster tá à ń sọ̀rọ̀ rẹ̀. So wọ́n lẹ́bi. The country which is our orílẹ̀-èdè wa, mo ṣe sọ lákọ̀ọ́kọ́, Nàìjíríà lákòókò yìí kọ́lọ́ ràn wá lọ́wọ́ ni ó dùn gbé o. Mi ò fẹ́ fẹnu sọ ìdàkejì, gbogbo aláwa ń lè mọ nǹkan tí ìlú yìí ń sọ báyìí lákòókò yìí. So the economic situation of the country has made our youth to be very redundant, and in as much as they are redundant, there is no vacuum in nation. Nǹkankan wọ́n ṣáà máa rí nǹkan ṣe, torí pé ẹni tí Ọlọ́run ò bá gbé náà èṣù ló máa gbé bẹ̀. Torí pé iṣẹ́ yìí ò dáa, iṣẹ́ tó yẹ pé èṣù ló originate ẹ̀, ká máa gbára wa káàkiri, ká máa gba owó ara wa, ká dẹ̀ máa pọ̀ ọmọ lọ́mọ lẹ́kùn láti fi fáwọn ká fi jayé. So it's a combination of faults man. Bí òbí o, ọ̀rẹ́ o, ọmọ fúnra àtijọba, gbogbo àlà ní ẹ̀bí lórí ẹ̀. Tó ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn, gbogbo ara lé wọn ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀, gbogbo wa la ní ipá ń bẹ̀. Irú wa wo ni òun sí àwọn ọmọ rẹ nínú ilé? Irú iṣẹ́ wo ni ọmọ rẹ ń ṣe tó yẹ kó béèrè lọ́wọ́ rẹ pé kí ló dé tó fi jí lóru tó gbé laptop sẹ́sẹ̀ tó ń tẹ̀ ní tó yẹ kó béèrè lọ́wọ́ rẹ? Tó bá ti wá rí pé ó gbé mọ́tò ńlá lọ́wọ́, wà ní Ọlọ́run máa ti gbàdúrà ọmọ. Mo rí ọ̀rẹ́ kan nígbà kan, ó ń sọ categorically with bold ló fi sọ fáwọn ọ̀rẹ́ pé ọmọ òun o iṣẹ́ tó ń ṣe lélẹ̀. Ní ìtí àwọn ènìyàn máa ń kápá pé àwọn ò fẹ́ sọ, ṣùgbọ́n òun sọ síta. Èyí wá yà mí lẹ́nu wípé irú òbí tí ẹni jẹ́, ó jẹ́ òbí tí ọmọ gan tí kò lè fẹ̀yìntì. Ẹ ṣé olótù, ẹ jẹ́ ká dókè lọ́hùn. You crown the year with a bountiful harvest. Even the hard pathways overflow with abundance. Foster Gospel Church in Nigeria, Jakande Estate District presents 7th Jakande District Convocation. Theme: Overflowing Abundance. It's going to be a life-transforming program where God will open heavens through powerful prayers, sound teaching from the Word of God, great hymns, gospel songs, coupled with instant miracles and healings. Ministering: Reverend Sam Aboyeji, General Overseer, Foster Gospel Church in Nigeria, and host Reverend Dr. Longai, District Overseer, with other anointed men of God. Overflowing Abundance. Date: Friday 27th to Sunday 29th August 2021. Venue: Jakande Estate District Headquarters, Lot 8 to 13 Foursquare Avenue, Okeafa, Jakande Estate, Isolo, Lagos. Who is the 7th District Convocation of Jakande Estate District? Wow, God has been faithful. This year our theme is Overflowing Abundance. God is ready to fully bless you with abundance of His blessings. 7 being a perfect number, I want to believe that God awaits your presence to be specifically blessed. Overflowing Abundance. As we attend this program, the Lord shall open unto thee His good treasure. Ever living Christ beckons on you to be part of this overflowing abundance. Jesus Christ the same yesterday, today, and forever. Ẹ káàpọ̀ padà sí orí ètò wa aládàbí half hour. Àlejò mi nínú ilé pẹ̀lú mi, àwọn náà ni òjíṣẹ́ Ọlọ́run Ọlámilékan Ilésànmí. Àlejò wa, kí ni ìpalára tó wà nínú iṣẹ́ yìí? Àti wípé níbo ṣáàrí kà nínú Bíbélì tí à ń kà, nítorí mo ní ọ̀rẹ́ tí mo ti bí rí wípé ǹjẹ́ ó wà nínú ìwé Kùránì tí wọ́n ń kà wípé iṣẹ́ tí à ń pè ní Yahoo àbí internet fraudster pé ǹjẹ́ ó tọ̀nà, ǹjẹ́ àríbi tó ti sọ nínú ìwé mímọ́ wípé ó tọ̀nà àti ìpalára tó wà níbẹ̀, ẹ bá wa ṣàlàyé fún àwọn aráalé. Lákọ̀ọ́kọ́, kò síbi tó wà nínú Bíbélì wípé kí àwa ká pa
ọmọlàkejì wa lẹ́kún láti jayé ó wà o. Bíbélì sọ fún wa wípé love your neighbor as yourself. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹni tó bá ti nífẹ̀ẹ́ alábàágbé rẹ̀ àbí ọ̀rẹ́ rẹ̀ kò ní fẹ́ pa lẹ́kùn fóun láti máa jayé, ó máa wá ìgbésókè àti ìgbélárugẹ níbọ̀ ẹni. So kò sí nínú Bíbélì wípé kẹ́nì kankan kó máa pa ẹnì kejì lẹ́kún láti jayé, kò sí. Now ìpalára tó wà nínú internet fraudster pọ̀, a lè má lè sọ gbogbo ẹ̀ tán ṣùgbọ́n a ó fẹnu bà díẹ̀ ń bẹ̀. Àkọ́kọ́ mo sì sọ ó ń pa ẹnìkan lẹ́kún, ẹnì kejì rẹ́rìn. Ẹni tó ń sun ẹkún yìí ṣe mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ ó ti di bíi àìsàn sí lára nígbà tí ó lọ́wọ́ ṣe irú kan báyìí fún un. Nítorí ìdí èyí ó ìpalára ẹni kò dára rárá tọ́. Ìdàkejì ó mú ìpalára wá fún orílẹ̀-èdè. Ṣó yé yín ní nǹkan tí mò ń sọ? Kò síbi tí anywhere you are going in the whole world today, if you get to the airport and you stretch for your passport, ó rí i pé green ló gbé sọ́wọ́, wọ́n á kọ́kọ́ ní kó dúró sẹ́gbẹ̀ẹ́ kan náà. Kí nìdí? Torí pé wọ́n ti mọ green passport pé Nàìjíríà ló ní, àwa Nàìjíríà dẹ̀ ní, wọ́n ti mọ̀ wá ní gbogbo àgbáyé pé fraudsters ni wá. Ṣé wàá rí báyìí pé ìpalára ni fún Nàìjíríà? Láìpẹ́ mi mọ̀ bóyá ẹ̀ka lórí fọ́nrán nípa ti ọmọ Nàìjíríà tó ń mú ní Dubai tó ń pè ní mútẹ̀tì gbàgbé orúkọ tó ná hush puppy tó káàkiri tó ń ṣe gbogbo ẹ̀. Yẹ́ ọ̀pẹ́jọ́ yẹn ṣì wà ní hush puppy ṣì wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí, wọn ò tí ì da ìjọ ẹ̀. Mo dẹ̀ gbọ́ láìpẹ́ yìí ṣé mo gbọ́ mo kà á ní pé mo gbọ́ nínú àwọn bulletin kan tí mo máa ń kà. Ọmọ Nàìjíríà kan ní Amẹ́ríkà tó wọ́n mú, ọmọ 38 years tó wọ́n mú l'Amẹ́ríkà. Kí ló máa ń ṣe? Ṣé mọ̀ pé Nigerians, we are so blessed, we have a lot of intellectual all over the world, naming doctors everywhere. Bẹ́ẹ̀ náà ni mo sọ tẹ́lẹ̀ pé ẹni tó bá lọ́pọlọ lè ṣiṣẹ́ yìí. Arákùnrin tá à ń sọ yìí ó develop nǹkan kan lórí website, ó dẹ̀ connect sí bank tó pọ̀ l'Amẹ́ríkà. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe? Tí èmi àtẹ̀yìn tá bá kó wa lọ sí báǹkì yẹn lóòjọ́, nǹkan tó develop ẹ̀ bí website yẹn, kíní yẹn ó máa jẹ́ kí 1 cent, ó dàbí 1 kọ́bọ̀ títí wa ní Nàìjíríà, 1 cent á dẹ̀ máa lọ sínú àkáǹtì títí ẹ̀ lójoojúmọ́. Tó bá jẹ́ wípé 2 million people ló kówó lọ sí báǹkì lọ́jọ́ kan l'Amẹ́ríkà, 1 cent times 2 million, ṣé ìmọ̀ye tó jẹ́ ló wọnú àkáǹtì tí ẹ̀. Kò ṣiṣẹ́ fún báǹkì o, kò ṣiṣẹ́ fún ìjọba Amẹ́ríkà o, kò ṣiṣẹ́ fún anybody o, ṣùgbọ́n ó really hack into their website láti lè máa ṣe lóko. Wọ́n ṣẹ̀ mú láìpẹ́ yìí, Nàìjíríà dẹ̀ ni, ẹ wo irú yẹn. Irú ẹni tó lọ́pọlọ bẹ́ẹ̀ yẹn, ṣé kò yẹ kó máa bọ̀ Nàìjíríà kó wá fi túlù ṣe ni? Ṣùgbọ́n wọ́n mú wọ́n dẹ̀ wò pé ọmọ Nàìjíríà ẹ̀ tún ti débí, ó sì wà lọ́gbà ẹ̀wọ̀n náà báyìí. Ṣùgbọ́n kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè ní orí nǹkan tá à ń sọ. Wọ́n ní kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí nítorí ohun gbogbo òun Ọlọ́run. Ta ló lè sọ wípé òun gbọ́n tó Elédùmarè bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé àdúpẹ́. Eléyìí ni èyí tó gbẹ̀yìn tá a fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ṣókí. Ó náà ni wípé kí ni a lè ṣe ta lè fi òpin sí, kí ni ọ̀nà àbáyọ gangan, àti wípé kí ni ìmọ̀ràn tẹ́ ní fún àwọn tí wọ́n wà nínú iṣẹ́ yìí àti àwọn tó ń gbèrò láti bẹ̀rẹ̀ sí ní ṣe irú iṣẹ́ tí à ń sọ yìí. Kí ni ìmọ̀ràn yín gan-an fún wọn? Ẹ bá wa sọ fún àwọn aráalé. Ẹ ṣé olóòtú. Láti lè fòpin sí menace tó ń pè ní yahoo yìí, ìjọba níṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Ìlú yìí ìlú dáradára ni, mo ṣe sọ lákọ̀ọ́kọ́. Tó bá lè ṣe nítòótọ́, olórí tó fẹ́ ṣiṣẹ́ gidi kó bá wa tún ìlú yìí ṣe.
tó jẹ́ pé ẹni ká tó jáde nílé ìwé torí ó ti rí bẹ́ẹ̀ rí mo ṣe sọ tẹ́lẹ̀ ọ̀pọ̀ àwọn bàbá wa ní 1960 1970 wá ní pé láti school ni wọ́n ti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún wọn iṣẹ́ mẹ́ta iṣẹ́ mẹ́rin ti ń dúró wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní èṣù yálò bó ṣe sọ so tó wáyé pé kó má ṣe ń jáde nílé ìwé gíga iṣẹ́ ti ń dúró obìnrin ríṣẹ́ ṣe ọkùnrin ríṣẹ́ ṣe everybody ríṣẹ́ ṣe wọ́n dẹ̀ ń rí ọwọ́ mú lọ sẹ́nu lásìkò kò ní sẹ́ni tó wọ́n máa rò láti to go into any criminality which is this yahoo tan sọ then àwọn tó ti wà nídìí ẹ̀ àmọ̀ràn mi ni wípé ẹ jáwọ́ nítorí pé ibi ẹni tó bá ṣe ibi kò ń tọ́jọ́ mo gbà á ládùúrà gbogbo àwa ọ̀dọ́ nílùú yà ó tọ́jọ́ lórúkọ Jésù á tọ́jọ́ o ṣùgbọ́n iṣẹ́ yahoo kò ń ṣiṣẹ́ tó pé ẹnì kankan ẹ jáwọ́ bóyá ìlú yìí sì ṣe rí a sì rí àwọn èèyàn tó ń struggle díẹ̀díẹ̀ tó dẹ̀ ń ṣe ayé wọn ní dáradára without going into crime èmi máa bẹ̀ yín ẹ má continue láti máa ṣe iṣẹ́ yìí nítorí pé lágbára Ọlọ́run ìlú yìí á tún dára sí jù bó ṣe rí tẹ́lẹ̀ lọ lórúkọ Jésù àti lẹ́ẹ̀kan sí ẹnikẹ́ni tó bá gbà á lérò wípé òun fẹ́ darapọ̀ mọ́ yahoo màá bẹ̀ yín ní orúkọ Ọlọ́run kò ń ṣiṣẹ́ tó lérè kò ń ṣiṣẹ́ tó torí kò sí ohunkóhun tẹ́ẹ̀dá bá gbìn tí ò ní ká ó máa ká ni o ẹ má tiẹ̀ dúró ẹ má gbà á ní mọ̀ràn pé ẹ fẹ́ lọ sí yahoo torí pé kò pé rárá ó máa ń pani ni tí ò bá pani physically ó máa ń pani spiritually àti ẹ̀wá gbọ́ láyé mi mọ̀ bóyá ẹ mọ̀ ó lòtù wọ́n tún ní wọ́n ń pè kan ní yahoo plus wọ́n tún fi plus kún báyìí ìtumọ̀ ní pé wọ́n tún fi oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ wọ́n tún fi tẹ́ iṣẹ́ yẹn nídìí ọ̀pọ̀ àwọn ọmọbìnrin wa là ń gbọ́ pé wọ́n á kọ̀ déédéé sọnù wọ́n á rí wọn míì àtàbá máa rí wọn iye wọn ti ra èmi inú wọn ti ya wèrè èmi inú wọn ẹ mọ̀ àwọn ọ̀dọ́ ìlú ṣì ń lò wọ́n láti ṣerú kan báyìí ṣùgbọ́n kò sí ẹni tó bá ṣerú kan báyìí ó máa bà níwájú ó máa bà ní ó gbà ládùúrà lórúkọ Ọlọ́run ìlú Nàìjíríà á sì tún dára sí ní orúkọ Jésù àṣẹ. ẹ ò rí wípé ìlú Nàìjíríà á túbọ̀ dára sí kí ló wá ṣe tá ò jáwọ́ nínú iṣẹ́ ibi kí ló wá ṣe tá ò jáwọ́ nínú iṣẹ́ tí a ò lè sọ fún ọmọlàkejì wípé irú iṣẹ́ báyìí ni mò ń ṣe kí ló wá ṣe tí a ò ní èrò kejì wípé ohun tá à ń ṣe tí inú Ọlọ́run kò dùn sí tàbí tí Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí wọ́n gbà wá lámọ̀ràn ẹ ṣùgbọ́n ní òjíṣẹ́ Ọlọ́run Ọlálékan Ilésànmí ìṣe àdúpẹ́ a mọ̀ wípé tá a bá tún pè yín lọ́jọ́ míì ẹ ó tún dá wa lóhùn ẹ ṣé gan ni àdúpẹ́ lórúkọ iléeṣẹ́ wa àní ẹ ṣé gidi gan ni. Thank you. God bless you. a ò rọjọ́ muso lókùn nítorí àkókò kò bá wa ṣọ̀rẹ́ rárá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èjìká tí ò jẹ́ kí aṣọ kí ó yẹ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ ṣètò ní ọjọ́ òní a bẹ̀rẹ̀ láti orí ọlọ́wọ́ bọ́tì wa Moses Ani àti àwọn ayàwòrán àti àwọn agbóhùnsílẹ̀ àwọn náà ni à ń pè ní Tosaino àti ti Jésù ní Ayọ̀mídé Kẹ́hìndé Òtí àti gbogbo àwọn tó wà nínú ilé pátápátá àti ọ̀gá olótùú Honorable Dáre Oyèwọlé àfúnilóúnjẹ máwòmẹ̀ òun ni àwa ń pè wọ́n ẹ ṣé àdúpẹ́ a ó máa fẹ́ lé iṣẹ́ àṣelọ lọ́lọ́run àwa lẹ rí lọ́jọ́ òní a ó tún bá yí pàdé ẹ ó tún rí wa wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbọ́dọ̀ náà a ó tún fi lè pàdé tá ó tún pàdé lórí ètò yìí aládàbí half hour ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní dédé aago 7 ìrọ̀lẹ́ ní ọjọ́ Sunday lẹ́yìn tó ń ṣe ti Nigeria time ẹ ó rí wa lórúkọ Jésù a ó fi lè pàdé o ire o.